nínú ẹ̀kọ́ tí ó kọjá a sọ̀rọ̀ lórí lítírésọ̀. A bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nípa ibi orísun lítírésọ̀. Ìwọ tí ò bá ti tẹ́tí sí ẹ̀kọ́ yìí lọ kí o lọ wò. Níbo ni lítírésọ̀ ti ṣẹ̀ wá? Báwo ni ó ṣe bẹ̀rẹ̀ tí ó ṣe débi tó dé yìí? A tún tẹ̀síwájú, mo tún ṣe àlàyé ohun tí lítírésọ̀ jẹ́. Kí ni lítírésọ̀? Kí ni tó jẹ́ pé máyàmí lítírésọ̀ jẹ́ sí àṣà àti èdè? Kí ni tó jẹ́ pé nígbà tí a bá lítírésọ̀ ilẹ̀ Yorùbá, a mọ̀ pé ilẹ̀ Yorùbá ni a ti kọ́. Tí a bá lítírésọ̀ èdè Haúsá, a mọ̀ pé ọmọ Haúsá ni ó kọ́. Tí a bá lítírésọ̀ ilẹ̀ Yúróòpù, a mọ̀ pé àwọn ará Yúróòpù ló kọ́. Báwo ni a ṣe mọ̀? Nínú ẹ̀kọ́ tí mo ṣe sẹ́yìn, nínú rẹ̀ ní ó ti rí. Mo sì tún sọ̀rọ̀ nípa oríṣiríṣi lítírésọ̀ tí a ní. A ní lítírésọ̀ àlohùn, a sì ní lítírésọ̀ àpilẹ̀kọ. Nínú ìkẹ́kọ̀ọ́ tí ó kọjá ni mo ti sọ lórí ohun tí à ń pè ní lítírésọ̀ àlohùn gẹ́gẹ́ bí lítírésọ̀ tó jẹ́ pé ohùn nìkan ni a máa fi gbé jáde, gẹ́gẹ́ bí lítírésọ̀ tó jẹ́ pé kò ní àkọsílẹ̀, gẹ́gẹ́ bí lítírésọ̀ tó jẹ́ wípé ó ní ìpìlẹ̀ gbogbo lítírésọ̀ tí a ní. Ẹ wò, wọ́n ní ọ̀pọ̀ rò kágàn kò kún agbọ̀n rárá, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹ lọ sí ẹ̀kọ́ tí mo ṣe sẹ́yìn, ẹ lọ wò ó. Ẹ ó gbádùn rẹ̀, ó lóyin nínú, ó ní ṣúgà pẹ̀lú. Nínú ìkẹ́kọ̀ọ́ tí ò ní, a ó máa wo àwọn àbùdá lítírésọ̀ àlohùn. Lítírésọ̀ àlohùn, ohùn lásán la máa fi gbé jáde. Kí wá ní àwọn àbùdá lítírésọ̀ àlohùn? Àkọ́kọ́ nínú lítírésọ̀ àlohùn tó jẹ́ àbùdá rẹ̀ ni wípé kò ní àkọsílẹ̀. Kò ní àkọsílẹ̀ rárá. A kì í kọ sílẹ̀. Nítorí pé ọ̀kan nínú ìdí tí a kò fi kọ sílẹ̀ ni pé kò tí ì sí ìmọ̀ mọ̀ọ́kọ̀mọ́kà ní ayé ìgbà yẹn. Ṣùgbọ́n ní ayé òde òní àti ní ìmọ̀ mọ̀ọ́kọ̀mọ́kà, bó tilẹ̀ jẹ́ pé ìmọ̀ mọ̀ọ́kọ̀mọ́kà wà, ó ti wà ní ayé òde òní, a sì ní àwọn lítírọ̀ tó jẹ́ pé ẹnu ni a máa fi sọ. Ẹ má jẹ́ kí a gbàgbé wípé àwọn ọdún ìbílẹ̀ tí a máa ń ṣe, àwọn ẹ̀sìn ìbílẹ̀ tí a máa ń ṣe, ara lítírésọ̀ àlohùn ni wọ́n jẹ́. A kì í kọ wọ́n sílẹ̀. Lítírésọ̀ àlohùn kò ní àkọsílẹ̀ rárá. Àwọn lítírésọ̀ àlohùn kan wà tó jẹ́ pé a ti kọ wọ́n sílẹ̀, ṣùgbọ́n àkọsílẹ̀ wọn kò mú yányán tó ní bí a ti ṣe ń sọ. Èkejì nínú àbùdá lítírésọ̀ àlohùn ni wípé àkókò ìṣẹ̀dá àti ìṣeré rẹ̀ wà papọ̀. Ibẹ̀ ni a ti rí àpẹẹrẹ yìí níbi ìjábá wo eégún aláré. Eégún aláré. Ẹyẹ ò kí mọ ohun tó máa ń jẹ. Ẹyẹ ò mọ ohun tí ó ń jẹ àfi ìgbà tó bá tó rí oúnjẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn olùṣeré lítírésọ̀ àlohùn wọn kì í kọ sílẹ̀ rárá. Bí wọ́n bá ṣe wà ní, tí wọ́n bá ti wà níbi tí wọ́n ti fẹ́ ṣe ni wọ́n ṣẹ̀yẹ̀ bá ṣe ìṣẹ̀dá rẹ̀. Àkókò tí wọ́n bá ń ṣe ìṣẹ̀dá lítírésọ̀ yìí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n máa ń ṣe kíni, ni wọ́n máa ń ṣe síta. Àpẹẹrẹ rẹ̀ ní ewì. A ò lè kọ ewì sílẹ̀. O ò lè sọ iye ènìyàn pàtó tí wàá kí tàbí tí wàá kéwì fún. Ìgbà tó o bá tó débẹ̀, tó bá rí tí ó ṣẹlẹ̀, tó bá rí àwọn tó wà níbẹ̀, ni ewì náà máa tó jáde. Ó túmọ̀ sí pé àbùdá mìíràn tó wà ní pé ọgbọ́n àtinúdá tí a lè nínú lítírésọ̀ àlohùn ó jẹ́ èyí tí ó dá yàtọ̀. Kò ní àkọsílẹ̀. Àkókò tí a bá ń ṣẹ̀dá rẹ̀ náà ni a máa ń gbé jáde. Tí a bá ṣe ń rò jáde tá a bá ṣe ń rò ní ọpọlọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni a máa ń gbé kalẹ̀. Bí àwọn akéwì bá ń lọ, tó máa lọ sí òde ijó, tàbí àwọn alárí tó máa lọ sí
òde wọn láti ṣe eré. Tí wọ́n bá débẹ̀, tí wọ́n bá rí èèyàn tó wà ńbẹ̀, wọ́n á wá béèrè pé ẹni yóò ẹjọ́ ìlú ibo ló ti wá, tàbí ẹ sọ orúkọ ẹni báyìí fún wa. Tí wọ́n bá ti mọ, ẹ kàn sọ ilé, orúkọ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ fún wọn. Wọ́n á bẹ̀rẹ̀ oríkì, wọ́n á kí ẹni náà torí ẹni náà ṣe máa wú. Èyí rán mi létí ìtàn ọ̀gbẹ́ni kan. Ó lọ fún ibi ìnáwó àna rẹ̀. Nígbà tí ó dé ibi ìnáwó àna rẹ̀, àwọn onílù àti olórin wọ́n rí gẹ́gẹ́ bí ènìyàn ńlá, wọ́n bẹ̀rẹ̀ sí ní lùlù. Ṣùgbọ́n nígbà tí ó lọ, ó fi owó ọkọ̀ rẹ̀ sí apá ọ̀tún. Ó sì wò pé gbogbo tó wà níbí, tó wà ní apá òsì rẹ̀, ó ní òun yóò ná níbi ìnáwó. Ṣùgbọ́n nígbà tí àwọn onílù tí wọ́n rí àti olórin, ìlú yí padà. Oníṣẹ́ǹjì bí àwọn àṣà eléèbó, oníṣẹ́ǹjì, orin yí padà, kíkì rẹ̀ ó sì yí padà. Wọ́n ti ọ̀pá bọ́ọ̀lù, wọ́n ń kì í, bó ṣe ń kì í ló ń jó, bó ṣe ń jó ó ti ọwọ́ bọbí, ó bẹ̀rẹ̀ sí ní ná, ó ná owó, ó ná gbogbo rẹ̀ pátápátá. Ó ti gbàgbé wípé owó ọkọ rẹ̀ ló ṣẹ́kù síbí. Ṣùgbọ́n nígbà tí kíkì náà tí ó ní agbára, ó ti ọwọ́ bọ owó ọkọ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ná, ó ná kí ó tó mọ̀, ó ní ẹ má kì mí mọ́, mo ti ná múrí mọ́wó. Ó ti ná gbogbo owó tán, kò kù sísì sí àpò rẹ̀. Nípa kíni? Nípa ọgbọ́n ìṣẹ̀dá tí wọ́n lò. Àbùdá lítírésọ̀ àlòhùn kò ní àkọsílẹ̀. Bí a bá ṣe ń ṣẹ̀dá rẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni a ṣe máa ń pè jáde. Ẹnu ni a fi máa ń gbé jáde. Ẹnu ni a fi máa ń gbé jáde. Ọgbọ́n àtinúdá lítírésọ̀ àlòhùn ó ní agbára púpọ̀. Àwítúwí sì máa wọ́pọ̀ nínú lítírésọ̀ àlòhùn. Bí a ṣe ń wí, la ṣe tún máa wí. Lítírésọ̀ àlòhùn. Àwítúwí máa ń wọ́pọ̀ nínú lítírésọ̀ àlòhùn. Bí a ṣe ń sọ, a ó tún máa tún sọ. A máa ní àsọrégé nínú lítírésọ̀ àlòhùn. A máa ní, wọ́n ní ọmọ ẹkùn, ọmọ ẹbọ́sọ. Àwọn lọmọ ẹkùn, àwọn lọmọ ẹbọ́sọ. Àwọn lọmọ tẹ́kùn rí tó méré. Tálẹ̀kùn fẹ́ rí tó fẹ́ méré. Wọ́n máa sọ àsọrégé. Ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀dára ló máa wà nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀dára ni a máa rí nínú lítírésọ̀ àlòhùn. Tá bá wo ewì gẹ́gẹ́ bí ẹ̀yà lítírésọ̀ àlòhùn, ó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yà lítírésọ̀ tí ó jẹ́ wípé ó kún fún àsọrégé, ìfọ̀rọ̀dára lọ́pọ̀lọpọ̀. Nítorí a máa ń kéèwì kí ó rí ẹni tí à ń kéèwì fún, kó rí ẹ̀ náà lè bá wú púpọ̀ púpọ̀. Ó sì máa kún fún ìrèdò tó dilẹ̀ púpọ̀ púpọ̀, bí òwe, àkànlò èdè, ọ̀rọ̀ àyálò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lítírésọ̀ àlòhùn. Mo nígbàgbọ́ wípé ẹ̀ ń bá mi ká lọ nínú àbùdá lítírésọ̀ àlòhùn yìí, ẹ sì ń gbádùn rẹ̀ púpọ̀ gan. Ní báyìí a ó lọ sí oríṣiríṣi lítírésọ̀ àlòhùn. Lítírésọ̀ àlòhùn pín sí ọ̀nà mẹ́ta. Lítírésọ̀ àlòhùn
tí a máa ń fi ohùn gbé jáde ó pín sí ọ̀nà mẹ́ta. A ní ewì, a ní ọ̀rọ̀ gere, a ní eré oníṣe. Kí ni ewì? Oríṣiríṣi ewì ni ó wà. A ní ìjálá, a ní ẹkún ìyàwó, a ní oríkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ gere wà ń bẹ̀, a ní eré oníṣe. Àwọn wọ̀nyí ní oríṣiríṣi lítírésọ̀ alohùn mẹ́ta tí a ní. Nínú ìkẹ́kọ̀ọ́ tí ó ń bọ̀, wọ́n máa ṣe àlàyé ohun tí ewì tí ó jẹ́. A ó máa ké àwọn ewì kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ gere, kí ni ọ̀rọ̀ gere? Kí ni eré oníṣe? Nínú ẹ̀kọ́ tí ó ń bọ̀ lọ́nà ni a ó ti máa ṣe èyí. Ẹ ṣé púpọ̀, a ó tún máa pàdé lọ́jọ́ mìíràn. Ó dìgbà.